Esekieli orí 16. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, jẹ́ kí Jerúsálẹ́mù mọ ohun ìríra rẹ̀, sì wípé, báyìí ni Olúwa Ọlọ́run wí sí Jerúsálẹ́mù, ìbí rẹ̀ àti ilẹ̀ ìbí rẹ̀ nì ti ilẹ̀ Kénáánì wá. Ará Amórì ni baba rẹ̀, ará Hítì sì ni ìyá rẹ̀. Àti ní ti ìbí rẹ̀, a kò dá ọ ní ìwọ̀ ní ijọ́ tí a bí ọ, bẹ́ẹ̀ ni a kò wẹ̀ ọ́ nínú omi láti mú ọ mọ́. A kò fi iyọ̀ pa ọ́ lára rárá, bẹ́ẹ̀ ni a kò fi ọ̀já wé ọ rárá. Kò sí ojú tí ó káàánú fún ọ láti ṣe ọ̀kan nínú nǹkan wọ̀nyí fún ọ, láti ṣe ìyọ́nú sí ọ. Ṣùgbọ́n nínú ìgbẹ́ li a gbé ọ sọ sí, fún ìkórìíra ara rẹ ní ijọ́ tí a bí ọ. Nígbà tí mo sì kọjá lọ́dọ̀ rẹ, tí mo sì rí ọ, tí a tẹ̀ ọ́ mọ́lẹ̀ nínú ẹ̀jẹ̀ ara rẹ, mo wí fún ọ, nígbà tí ìwọ wà nínú ẹ̀jẹ̀ rẹ pé, yè. Nítòótọ́ mo wí fún ọ nígbà tí ìwọ wà nínú ẹ̀jẹ̀ rẹ pé, yè. Èmi ti mú ọ bí sí bí ìrudí ìtanná ìgbẹ́, ìwọ sì ti pọ̀ sí i, ó sì ti di ńlá. Ìwọ sì gbà ohun ọ̀ṣọ́ tí ó ti inú ọ̀ṣọ́ wá. A ṣe ọmú rẹ yọ, irun rẹ sì dàgbà, nígbà tí ó jẹ́ pé ìwọ ti wà ní ìhòhò tí o sì wà ní goloto. Nígbà tí mo sì kọjá lọ́dọ̀ rẹ, tí mo sì wò ọ́, kíyèsí, ìgbà rẹ jẹ́ ìgbà ìfẹ́. Mo sì na aṣọ mi bò ọ́, mo sì bò ìhòhò rẹ. Nítòótọ́ mo búra fún ọ, mo sì bá ọ dá májẹ̀mú, ni Olúwa Ọlọ́run wí, ìwọ sì di tèmi. Nígbà náà ni mo fi omi wẹ̀ ọ́. Nítòótọ́ mo wẹ ẹ̀jẹ̀ rẹ kúrò lára rẹ pátápátá, mo sì fi òróró kùn ọ́ lára. Mo wọ̀ ọ́ láṣọ oníṣẹ́ ọnà pẹ̀lú, mo sì fi àwọ̀ bágéèrì wọ̀ ọ́ ní bàtà. Mo sì fi aṣọ ọ̀gbọ̀ dáradára dì ọ́ ní àmùrè yíká, mo sì fi aṣọ ṣẹ́dà bò ọ́. Mo fi ohun ọ̀ṣọ́ ṣe ọ́ lọ́ṣọ̀ọ́ pẹ̀lú, mo sì fi júùfù bò ọ́ lọ́wọ́, mo sì fi ẹ̀wọ̀n kọ́ ọ lé ọrùn. Mo sì fi òrùka sí ọ ní imú, mo sì fi òrùka bọ̀ ọ́ létí, mo sì fi adé dáradára dé ọ lórí. Báyìí ni a fi wúrà àti fàdákà ṣe ọ́ lọ́ṣọ̀ọ́. Aṣọ rẹ sì jẹ́ ọ̀gbọ̀ dáradára àti ṣẹ́dà àti aṣọ oníṣẹ́ ọnà. Ìwọ jẹ́ ìyẹ̀fun dáradára àti oyin àti òróró. Ìwọ sì ní ẹwà gidigidi, ìwọ sì gbilẹ̀ di ìjọba kan. Òkìkí rẹ sì kàn láàrin àwọn kèfèrí nítorí ẹwà rẹ, nítorí ìwọ pé nípa ẹwà mi tí mo fi sí ọ lára, ni Olúwa Ọlọ́run wí. Ṣùgbọ́n ìwọ gbẹ́kẹ̀lé ẹwà ara rẹ, ó sì hùwà panṣágà nítorí òkìkí rẹ, ó sì dá gbogbo àgbèrè rẹ sórí olúkúlùkù ẹni tí ń kọjá. Tìrẹ ni. Ìwọ sì mú nínú ẹ̀wù rẹ, ìwọ sì fi aṣọ aláràbarà ṣe ibi gíga rẹ lọ́ṣọ̀ọ́, ó sì hùwà panṣágà níbẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ kì yóò dé, bẹ́ẹ̀ ni kì yóò rí bẹ́ẹ̀. Ìwọ sì mú ohun ọ̀ṣọ́ ẹlẹ́wà rẹ nínú wúrà mi àti nínú fàdákà mi tí mo ti fún ọ. Ìwọ sì ṣe àwòrán ọkùnrin fún ara rẹ, ó sì fi wọ́n ṣe panṣágà. Ìwọ sì mú ẹ̀wù oníṣẹ́ ọnà rẹ, ó sì fi bò wọ́n. Ìwọ sì gbé òróró mi àti tùràrí mi kalẹ̀ níwájú wọn. Oúnjẹ mi pẹ̀lú tí mo ti fún ọ, ìyẹ̀fun dáradára àti òróró àti oyin tí mo fi bọ́ ọ, ìwọ tilẹ̀ gbé e kalẹ̀ níwájú wọn fún òórùn dídùn. Báyìí li ó sì rí, ni Olúwa Ọlọ́run wí. Pẹ̀lúpẹ̀lú ìwọ ti mú àwọn ọmọ rẹ ọkùnrin àti àwọn ọmọ rẹ obìnrin tí ìwọ ti bí fún mi. Àwọn wọ̀nyí ni ìwọ sì ti fi rúbọ sí wọn láti jẹ. Ohun kékeré a ní èyí nínú ìwà panṣágà rẹ, tí ìwọ ti pa àwọn ọmọ mi, tí o sì fi wọ́n fúnni láti mú wọn kọjá láàrin iná fún wọn. Àti ní gbogbo ohun ìríra rẹ àti panṣágà rẹ, ìwọ kò rántí ọjọ́ èwe rẹ, nígbà tí ìwọ wà ní ìhòhò tí o sì wà goloto, tí a sì bà ọ́ jẹ́ nínú ẹ̀jẹ̀ rẹ. Ó sì ṣe lẹ́yìn gbogbo ìwà búburú rẹ, ègbé, ègbé ni fún ọ, ni Olúwa Ọlọ́run wí. Tí ìwọ sì kọ́ ilé gíga fún ara rẹ, tí ìwọ sì ṣe ibi gíga ní gbogbo ìta fún ara rẹ. Ìwọ ti kọ́ ibi gíga rẹ ní gbogbo ìkóríta, ó sì ti sọ ẹwà rẹ di ìkórìíra, ó sì ti yá ẹsẹ̀ rẹ sí gbogbo àwọn tí ń kọjá, ó sì sọ panṣágà rẹ di púpọ̀. Ìwọ ti bá àwọn ará Ejibiti aládùúgbò rẹ tí ó ń sanra ṣe àgbèrè, ó sì ti sọ panṣágà rẹ di púpọ̀ láti mú mi bínú. Kíyèsí, èmi sì ti nawọ́ mi lé ọ lórí, mo sì ti bu oúnjẹ rẹ kù, mo sì ti fi ọ́ fún ìfẹ́ àwọn tí ó kórìíra rẹ, àwọn ọmọbìnrin Filistia tí ìwà ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ tì lójú. Ìwọ ti bá àwọn ará Asiria ṣe panṣágà pẹ̀lú, nítorí ìwọ kò ní ìtẹ́lọ́rùn. Nítòótọ́ ìwọ ti bá wọn ṣe panṣágà, síbẹ̀síbẹ̀
kò sì lè tẹ́ ọ lọ́rùn. Ìwọ sì ti sọ àgbèrè rẹ di púpọ̀ láti ilẹ̀ Kénáánì dé Kaldea. Síbẹ̀síbẹ̀ èyí kò sì tẹ́ ọ lọ́rùn níhìn yìí. Olúwa Ọlọ́run wí pé, àyà rẹ ti ṣe àìlera tó, tí ìwọ ń ṣe nǹkan wọ̀nyí, ìṣe agídí panṣágà obìnrin, ní ti pé ìwọ kọ́ ilé gíga rẹ ní gbogbo ìkóríta, tí o sì ṣe ibi gíga rẹ ní gbogbo ìta. Ìwọ kò sì wá dàbí panṣágà obìnrin, ní ti pé ìwọ gan ọ̀yà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí aya tí ó ṣe panṣágà, tí ó gba àlejò dípò ọkọ rẹ̀, wọ́n fi ẹ̀bùn fún gbogbo àwọn panṣágà, ṣùgbọ́n ìwọ fi ẹ̀bùn rẹ fún gbogbo àwọn olùfẹ́ rẹ. Ìwọ sì ta wọ́n lọ́rẹ, kí wọ́n lè tọ̀ ọ́ wá ní ìhà gbogbo fún panṣágà rẹ. Èyí tí ó yàtọ̀ sí ti àwọn obìnrin mìíràn sì ń bẹ nínú rẹ, nínú panṣágà rẹ, tí ẹnìkan kò tẹ̀lé ọ láti ṣe panṣágà, àti ní ti pé ìwọ ń tọrẹ, tí a kò sì tọrẹ fún ọ. Nítorí náà ìwọ yàtọ̀. Nítorí náà, ìwọ panṣágà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí tí a dà ẹ̀gbin rẹ jáde, tí a sì rí ìhòhò rẹ nípa panṣágà rẹ pẹ̀lú àwọn olùfẹ́ rẹ, àti pẹ̀lú gbogbo òrìṣà ìríra rẹ, àti nípa ẹ̀jẹ̀ àwọn ọmọ rẹ tí ìwọ fi fún wọn. Sì kíyèsí, èmi ó kó gbogbo àwọn olùfẹ́ rẹ jọ, àwọn ẹni tí ìwọ ti bá jayé, àti gbogbo àwọn tí ìwọ ti fẹ́, pẹ̀lú gbogbo àwọn tí ìwọ ti kórìíra. Àní èmi ó gbá wọn jọ káàkiri sí ọ, èmi ó sì fi ìhòhò rẹ hàn wọ́n, kí wọn kí ó lè rí gbogbo ìhòhò rẹ. Èmi ó sì dá ọ lẹ́jọ́, gẹ́gẹ́ bí a ti dá àwọn obìnrin lẹ́jọ́ tí ó ba ìgbéyàwó jẹ́, tí wọ́n sì ta ẹ̀jẹ̀ sílẹ̀. Èmi ó sì fi ẹ̀jẹ̀ fún ọ ní ìrunú àti ní ìjowú. Èmi ó sì fi ọ́ lé wọn lọ́wọ́ pẹ̀lú. Wọn ó sì wó ibi gíga rẹ, wọn ó sì wó ibi gíga rẹ palẹ̀, wọn ó sì bọ́ aṣọ rẹ pẹ̀lú, wọn ó sì gba ohun ọ̀ṣọ́ rẹ dídára, wọn ó sì fi ọ́ sílẹ̀ ní ìhòhò àti ní goloto. Wọn ó mú ẹgbẹ́ kan wá sí ọ pẹ̀lú, wọn ó sì sọ ọ́ lé òkúta, wọn ó sì fi idà wọn gún ọ yọ, wọn ó sì fi iná kun gbogbo ilé rẹ, wọn ó sì mú ìdájọ́ ṣẹ sí ọ lára níwájú obìnrin púpọ̀. Èmi ó sì jẹ́ kí o fi panṣágà rẹ mọ̀, ìwọ pẹ̀lú kì yóò sì fúnni ní ọ̀yà mọ́. Bẹ́ẹ̀ ni èmi yóò jẹ́ kí ìrunú mi sí ọ kí ó dà, owú mi yóò sì kúrò lọ́dọ̀ rẹ. Èmi yóò sì dákẹ́ jẹ́, èmi kì yóò bínú mọ́. Nítorí pé ìwọ kò rántí ọjọ́ ìwé rẹ, ṣùgbọ́n o sì mú mi kanra nínú gbogbo nǹkan wọ̀nyí. Sì kíyèsí, nítorí náà èmi pẹ̀lú ó san ẹ̀san ọ̀nà rẹ sí ọ lórí, ni Olúwa Ọlọ́run wí. Ìwọ kì yóò sì ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ yìí lórí gbogbo ohun ìríra rẹ mọ́. Kíyèsí, olúkúlùkù ẹni tí ń pòwe ni yóò pòwe yìí sí ọ, wípé bí ìyá ti rí, bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin. Ìwọ ni ọmọ ìyá rẹ tí ó kọ ọkọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀. Ìwọ ni arábìnrin àwọn arábìnrin rẹ, tí ó kọ àwọn ọkọ wọn àti àwọn ọmọ wọn. Ará Hiti ni ìyá rẹ, ará Amori sì ni bàbá rẹ. Ẹ̀gbọ́n rẹ obìnrin sì ni Samaria, òun àti àwọn ọmọbìnrin rẹ tí ń gbé ọwọ́ òsì rẹ, àti àbúrò rẹ obìnrin tí ń gbé ọwọ́ ọ̀tún rẹ ní Sódómù àti àwọn ọmọ rẹ obìnrin. Ṣùgbọ́n ìwọ kò rìn ní ọ̀nà wọn, ìwọ kò sì ṣe gẹ́gẹ́ bí ìríra wọn, ṣùgbọ́n bí ẹni pé ohun kékeré ni èyí nì, ìwọ bàjẹ́ ju wọn lọ ní gbogbo ọ̀nà rẹ. Olúwa Ọlọ́run wípé, bí mo ti wà, Sódómù arábìnrin rẹ, òun tàbí àwọn ọmọ rẹ̀ obìnrin kò ṣe gẹ́gẹ́ bí ìwọ ti ṣe, ìwọ àti ọmọ rẹ obìnrin. Kíyèsí, ẹ̀ṣẹ̀ Sódómù arábìnrin rẹ nìyí, ìríra, oúnjẹ àjẹyó àti ọ̀pọ̀lọpọ̀ òrayè wà nínú rẹ̀ àti nínú àwọn ọmọ rẹ̀ obìnrin. Bẹ́ẹ̀ ni òun kò mú ọwọ́ tálákà àti aláìní lókun. Wọ́n sì gbéraga, wọ́n sì ṣe ohun ìríra níwájú mi. Nítorí náà ni mo mú wọn kúrò gẹ́gẹ́ bí mo ti rí pé ó dára. Bẹ́ẹ̀ ni Samaria kò dáàbọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀, ṣùgbọ́n ìwọ sọ ohun ìríra rẹ di púpọ̀ jù wọ́n lọ. Ó sì ti dá àwọn arábìnrin rẹ láre nínú gbogbo ohun ìríra rẹ tí ìwọ ti ṣe. Ìwọ pẹ̀lú, tí o ti dá àwọn arábìnrin rẹ lẹ́bi, ru ìtìjú ara rẹ nítorí ẹ̀ṣẹ̀ rẹ tí ìwọ ti ṣe ní í ṣe ìríra jù wọ́n lọ. Àwọn ṣe olódodo ju ìwọ lọ, nítòótọ́, kí ìwọ kí ó dààmú pẹ̀lú. Sì ru ìtìjú rẹ ní ti pé ìwọ dá àwọn arábìnrin rẹ láre. Nígbà tí mo bá tún mú ìgbèkùn wọn wá, ìgbèkùn Sódómù àti àwọn ọmọ rẹ̀ obìnrin, pẹ̀lú ìgbèkùn Samaria àti àwọn ọmọ rẹ̀ obìnrin, nígbà náà lé èmi ó tún mú ìgbèkùn àwọn òǹdè rẹ wá láàrin wọn, kí ìwọ kí ó lè ru ìtìjú ara rẹ, kí o sì lè dààmú ní gbogbo èyí tí o ti ṣe.
ní ti pé ìwọ jẹ́ ìtùnú fún wọn. Nígbà tí àwọn arábìnrin rẹ Sódómù àti àwọn ọmọ rẹ obìnrin bá padà sí ipò wọn ìṣáájú, tí Samaria àti àwọn ọmọ rẹ̀ obìnrin bá padà sí ipò wọn ìṣáájú, nígbà náà ni ìwọ àti àwọn ọmọ rẹ̀ obìnrin yóò padà sí ipò yín ìṣáájú. Nítorí ẹnu rẹ kò dá orúkọ Sódómù arábìnrin rẹ lé ọjọ́ ìríra rẹ, kí a tó rí ìwà búburú rẹ, bí àkókò tí àwọn ọmọbìnrin Síríà gàn ọ́, àti gbogbo àwọn tí ó wà yíká, àwọn ọmọbìnrin Filistia tí ó gàn ọ́ káàkiri. Ìwọ ti ru ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ àti ohun ìríra rẹ, ni Olúwa wí. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run wí, èmi ò tilẹ̀ bá ọ lò gẹ́gẹ́ bí ìwọ ti ṣe, tí ìwọ ti gan ìbúra nípa bíba májẹ̀mú jẹ́. Ṣùgbọ́n èmi ò rántí májẹ̀mú mi pẹ̀lú rẹ ní ọjọ́ ìwé rẹ, èmi ò sì gbé májẹ̀mú ayérayé kalẹ̀ fún ọ. Ìwọ ò sì rántí ọ̀nà rẹ, ojú ò sì tì ọ́, nígbà tí ìwọ bá gba àwọn arábìnrin rẹ, ẹ̀gbọ́n rẹ àti àbúrò rẹ, èmi ò sì fi wọ́n fún wọn bí ọmọbìnrin, ṣùgbọ́n kì í ṣe nípa májẹ̀mú rẹ. Èmi ò sì gbé májẹ̀mú mi kalẹ̀ pẹ̀lú rẹ, ìwọ ò sì mọ̀ pé èmi ni Olúwa. Kí ìwọ kí ó lè rántí, kí ó sì lè dààmú, kí ìwọ kí ó má sì lè ya ẹnu rẹ mọ́ nítorí ìtìjú rẹ, nígbà tí inú mi bá tutù sí ọ, nítorí ohun tí ìwọ ti ṣe, ni Olúwa wí.